ìkúnlẹ̀ abiyamọ o orí ilé alájà mẹ́ta lakẹ́kọ̀ọ́ fásitì yìí tí fò bọ́ sílẹ̀ ló bá kú pátápátá. Ọmọkùnrin akẹ́kọ̀ọ́ kan ní Nnamdi Azikiwe yunifásitì tó wà nílùú Àkúà la gbọ́ pé ó bẹ́ sílẹ̀ láti orí ilé alájà mẹ́ta lẹ́yìn tó mu egbòogi olóró tán tó sì gbabẹ̀ sọdá sọ́run. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó wà nítòsí lásìkò tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ gbé akẹ́kọ̀ọ́ yìí dìgbàdìgbà lọ sí ọsibítù ṣùgbọ́n ẹ̀pà kò bòrò mọ́. Gẹ́gẹ́ bí àwọn èèyàn náà ṣe sọ, ariwo ńlá ni wọ́n kọ́kọ́ gbọ́ láti ilé tí ọmọkùnrin yìí ń gbé. Nígbà tí wọ́n yóò sì fi débẹ̀, wọ́n ti bá nínú àgbàrá ẹ̀jẹ̀ kó tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn. A gbọ́ pé akẹ́kọ̀ọ́ tí wọ́n jọ ń gbé gan-an náà mu egbògi olóró lọ́jọ́ tá à ń wí yìí nítorí kàntànkàntàn ló ń sọ nígbà tí wọ́n dé ọ̀dọ̀ rẹ̀. Láti bẹ̀ ni wọ́n sì ti fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí. Àwọn aláṣẹ fásitì náà ti ń gbé ìgbésẹ̀ báyìí láti tú ọ̀fọ̀ ìṣẹ̀lẹ̀ búburú náà fún àwọn òbí akẹ́kọ̀ọ́ ọ̀hún.